Mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi. Lórí ìkànnì òye Yorùbá lónìí, ohun tí a ó máa gbéyẹ̀wò ni ọ̀kan lára àwọn òwe Yorùbá tó pa á wípé òkò àbínújù kì í pẹyẹ. Òkò àbínújù kì í pẹyẹ. Kówe yìí jẹ́ ti gbogbo ẹ̀yin àgbàlẹ́ẹ̀dẹ̀. Òwe yìí jẹ́ òwe ìmọ̀ràn tó ń sọ fún wa nípa ìbínú, wípé kí a rọra, kí a má máa bínú, torí kò sí ohun tí ènìyàn fi ìbínú ṣe láyé yìí tí ó lè so èso rere. Béèyàn bá bínú sọ̀kò lẹ́yẹ, ẹyẹ ó fò lọ, òkò sọnù, apá ọ̀tún ro ẹni náà, gbogbo ẹ̀ pàbó ló já sí. Èyí tó túmọ̀ sí wípé kò sí ohun tí ènìyàn fi ìbínú ṣe láyé yìí tó lè já sí rere. Bá a fìbínú sọ̀rọ̀, ká rántí pé ẹyin lohùn bó bá ti jábọ́ ó ti túká o. Bá a fìbínú ṣe nǹkan kan, lọ́yìn ò rẹyìn yóò lẹ́yìn tí ò ní da. Ẹ jẹ́ ká rọra ṣe o. Yorùbá ti lọ, wọ́n ti bọ̀, wọ́n ti gbà wá nímọ̀ràn wípé ohun tí ó jẹ́ ìbínú kí a yọ kúrò nínú ọ̀rọ̀ wa o, kí a má bàa máa ṣàṣìṣe, kí a má bàa máa ṣàṣedànù, kí a má bàa máa ṣe ohun tí ó lẹ́yìn tí a máa kábàámọ̀ rẹ̀ nígbà mìíràn àbí lọ́jọ́ iwájú. Kò ní jù báyìí lọ lórí ìkànnì òye Yorùbá lónìí. Ẹ bá wa dá sí ètò yìí o. Ìtumọ̀ ìmíì tí ẹ bá mọ̀ tí ó jọ mọ́ òwe tí a pa yìí, ẹ jọ̀ọ́ ẹ tẹ̀ ránṣẹ́ sí wa, tàbí òwe tí ó farajọ òwe tí a sọ yìí, ẹ bá wa tẹ̀ ránṣẹ́. Ẹ jẹ́ ká jọ ṣe o. Àjòjì ọwọ́ kan kò mà gbẹ́rù dórí. Ẹ jẹ́ ká jọ gbé àṣà Yorùbá lárugẹ. Tó, mo máa ń wí pé ire báyìí lójú owó rí. Lọ́sẹ̀ yìí, lónìí, lóṣù yìí, ire báyìí lójú wa ó máa rí. Ó dìgbà.